Ọmọ tó fún obìnrin jáwẹ̀. Àtiwọ́ àtún. Ẹ dára. Allah. Àtiwọ́ obìnrin tó ń wá yẹn lọ́nu Ramadan. Tó ń wá lọ. Tó ń kúrìrì. Wa ni a omo yi n tun wa ti pe chance ni ko gboro lo e gboro lo ai mo yi adun seju kan ti o fori bugbere Allahu akbar eyan kun na to me den si n gbe ajayigi yin loni ajayigi yin leni.